ni oruko Jesu ni oruko nla Jesu Olorun to po ni ipa ati agbara agbeyinga tori eyin ni Olorun yin wa adupe ore gbogbo teyin Olorun se ninu aye wa adupe anu yin adupe itesiwaju adupe ibukun adupe ore ofe yin iti ko se di ile lori iti ko se fuwora adupe ibi te ti bere pelu wa adupe ibi te ba wa de adupe ibi teyin Olorun mu enikokan wa lo adupe odi na te se yiwa ka adupe odi agbara yin adupe owo otun igbala yin adupe te gbe wa ru adupe te ntoju wa adupe te bukun wa e o fi wa sile le fi ota lowo e o fi wa sile le fi okunkun lowo lati ojo kokan le ni ogoji ta ti bere ipade adura yi agbe yin ga to reyin la nri ni uruko Jesu olu agba ope wa Covenant keeping God, there is no one like you, Alpha and Omega, there is no one like you, hallelujah, Covenant keeping God, there is no one like you, Alpha and Omega, there is no one like you. Oba to nsun tenikan o le se uruko re ti niyin to oba to nsun tenikan o le se uruko re ti niyin to oba to nsun tenikan o le se uruko re ti niyin to olorun to nsun tenikan o le se uruko re ti niyin to oluwa Oluwa, Oluwa wa, uruko re ti niyin to, ni bu, bu aye, uruko re ti niyin to, Oluwa, Oluwa, Oluwa wa, uruko re ti niyin to, ni bu, bu aye, uruko re ti niyin to. Ba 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 o ba ba e se o ba ba e se o ba ba a wa dupe ba ba lori aye wa o ba ba e se o ba ba e se o ba ba a wa dupe ba ba Awa dupe ana baba e se o baba e se o baba awa dupe baba atun dupe uni baba e se o baba e se o baba awa dupe baba atun dupe ola Baba, e se o baba, e se o baba, awa dupe baba, olufe okan mi, makorin magbe oga, olufe okan mi, makorin magbe oga, olufe okan mi. Ma korin ma gbe oga olufe okan mi ma korin ma gbe oga olufe okan mi ma korin ma gbe oga olufe okan mi ma korin ma gbe oga oluwo ma se adupe anu yin adupe abo yin adupe ipamo lori enyo enikokan wa o je ka jabo o je ka ra ma yi lara o je ka sonu o je ka daamu o je ka wo wahala adupe awon ogun ta mo to ise fun wa melo melo ogun ta ori eyi ti oyin olorun gbe fu lori enikokan wa oluwo ma se ni oruko Jesu oluagba ope wa
ni oruko Jesu olagba eyin wa e se ibi te ti bere e se ibi te bade adupe o Jesu ibi te mu wa lo e se ibi te ti bere e se ibi te bade adupe o Jesu ibi te mu wa lo ibi te mu wa lo ibi te mu wa lo ibi to dara ni ibi to dara ni e se ibi te ti bere e se ibi te bade adupe o Jesu ibi te mu wa lo lo do do raju raju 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 anura e yo si wa titi aye lo do do raju raju anura e yo si wa titi aye lo do do raju da e ba mi gbe Jesu iga e ba wa gbe Jesu iga opa bi da so bi dire lo ba ta nsin o mu riri jade ninu ari o e ba wa gbe Jesu yiga Oluwo ma se ayin logo Olorun to tobi Olorun to tobi Olorun to po laanu Olorun to po lore aribiti aribiti arabata aribiti Oluwo ma se oba laanu aye wa oba to ni fe wa pupo pupo oba to ngbejo wa ro oba to ngba ya wa je ale wi le se ale se le wi ogbo lai lai arugbo gba ni olorun emi inu awon woli ijeri awon ajinrere mimo mimo odi orun o ma se loruko Jesu olagba ope wa oluagba yin oluagba ope oluagba yin oluagba ope oluagba yin oluagba ope oluagba yin o ma se nitori ti anu re duro laila iwo olorun to se oko si meji iwo olorun to fi keke ogun jona iwo olorun to lafiwe iwo olorun to lafijo ope loye lati ojo kokan le logoji yi iwo lari iwo nikan asoro mata se iwo lari asoro maye iwo lari ari e ninu gbogbo ari e ninu gbogbo ari e ninu gbogbo ari e ninu awon adura yi adupe ise iyanu to se ise agbara afojuri oluwo ma se oba ta npe laju to nda ninu ile oba ta ri ninu gbogbo oba ta ri ni jade oba ta ri ni wole ekun oko farao olorun abanirin mo dale ni o ma se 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 Oluwo se bi ko ba so la awo Olorun ipade yo ba ti se se o adupe pari e ninu ipade bi ko ba so la Jesu ki la wa je bi ko ba so la Jesu ta lo mo wa o a wa dupe o Jesu pa wa njo la re bi ko ba so la Jesu ki la wa je bi ko ba so la Jesu ta lo mo wa o a wa dupe o Jesu pa wa njo la re bi ko ba so la Jesu ki la wa je na ki ko ba so la Jesu ta lo mo wa o a wa dupe o Jesu
Babanjo la re biko ba shola Jesu ki la wa je ki la je biko ba shola Jesu ta lo mo wa o awandu pe o Jesu babanjo la re oluwo ma se aro la re je tebi tebi la njo la re oluwo ma se obo lola julo obo ologo julo oba mimo ale wile se ale se le wi gbani gbani lojo ogun le ah o ma se bi o ba so la re mbula ba wa ki la ba je ki la ba je o ma se aro la re je lori ogun gbogbo ari je ni jade aro la je ni wole aro la re je loju orun ari je ni bi gbogbo oluwo ma se oba to ni ola oba to ni oro oba to lo gbogbo oluwo ma se nigba te eyan lo ti tan iwo olorun lo se bere pelu wa o se ogo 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 ye iyin iyin ye mimo mimo olorun. Thank you, Jesus. Thank you. Thank you, Jesus. Thank you. We have nothing to give you than to say thank you, Lord. Thank you, Jesus. Thank you. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you. Thank you, Jesus. Thank you. We have nothing to give you but to say thank you, Lord. Thank you, Jesus. Thank you. Oluwo ma se. Iwo lo se. Abanirin mo dale ni. O ma se. Nigba te eyan ti ni o ti tan. Nigba to ta ro pe iku ti de. Nigba ti o ta ro pe ona ti pin. Igba yen lo se bere pelu aye wa. Oluwo ma se. Mimo mimo ode orun. Oluwo ma se. Gbani gbani kansaya. Oluwo mo se oba to mo igba ti aye bere oluwo mo se oba to mo igba ti aye yi o pare oluwo mo se olorun to ni emi gbogbo eniyan ni ikawo oluwo mo se iwo olorun o sipo pada oluwo mo se jagun jagun odi orun oluwo mo se oba angeli oba awon eniyan oluwo mo se ogo ogo loye ni oruko Jesu oluagba ope wa Oluwa gba yin Oluwa gba opa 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 ba tin lanu wa un ko si wa lenu nigba ti o ta nbere orin lowo wa Oluwo ma se se bo wo lo fun wa lorin isegun ko o fun wa lorin ayo ko Oluwo ma se o je ka subu fun ota lati yo Oluwo ma se o je kiku opoju wa de Oluwo ma se o je ka yo sele ya wa Oluwo ma se won o bo bato fun senu ona wa Oluwo ma se o ja sokun asorin ogun aka owo lori fi ese jinle o je ko je tenike ninu wa won o bo bata ibanu je senu ona wa won o wo wa laso ofo mu ma fowo mu alejika Oluwo ma se o je ka yo ma ki wa ni ki ibanu je O je kan mo dajo ibanu je fun wa. Oluwo ma se o iwo la ni ari Olorun ta ni. Iwo la mo ari Olorun ta mo. Iwo la gbekele ari wo Olorun gbekele wa. Ni oruko Jesu Oluwa gba ope wa. Oluwa gba yin. Oluwa gba ope. Oluwa gba yin. Oluwa gba ope. Oluwa gba yin. O seto doju adura ti wa o seto doju adura ti wa iwo lo ni ka momo jawe iwo lo ni ka momo wa gbo o seto doju adura ti wa oba ti o doju adura ti wa a o jawe a o wa gbo a lo le baba lawo a o sin gbere anu re la kan ri loruko Jesu olagba ope wa oba ta njo la e oba ta nro la e an ro la re na an ro la re lu
arọlare lara awon eniyan gbogbo to yi wa ka ni oruko Jesu oluagba okwe wa o je kenikeni o yo sonu ninu ile wa enikeni o pedin enikeni o pedin enikeni o pedin ori enikeni o gbabode ninu wa aisan gba wa lo aisan gbe wa lo ajakale arun ko fi ara wa se bugbe o wo wa san. Thank you for saving me. Thank you my Lord. Thank you for saving me. Thank you my Lord. Thank you Lord. Thank you for saving me. Thank you my Lord. Thank you for saving me. Thank you my Lord. O seun to gba mi la. O seun o. O seun to wo mi san o ma seun o. O se baba o seun to wo wa san. O seun o. O seun to wo wa san o ma seun o. Thank you for saving me. Thank you my Lord. Thank you for saving me. Thank you my Lord. Thank you, Lord. Thank you for saving me. Thank you, my Lord. Thank you for saving me. Thank you. Oluwo ma se. Olugbala wa o se o. Atun ti rojo oni layo. Atun ti pari pade ologoji ojo ole kan yi. Oluwo ma se. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, you are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy. Adupe, iwo lo to lati gbogbo. Oluwa, iwo ni oye. Ni oye lati gba. Ogo ola, ogo ola. Nitori iwo ni oda ohun gbogbo. Oluwa iwo ni oye ni oye oluwa iwo ni oye ni oye lati gba ogo ola ogo ola o nitori iwo ni oda ohun gbogbo oluwa iwo ni oye oluwa oluwa eyin ni oye lati gba gbogbo ola gbogbo ola o nitori eyin ni eda ohun gbogbo oluwa eyin ni oye oluwo ma se eyin ni gbogbo ola to si eyin ni gbogbo irin ogo to si ninu irin ajo adura yi ologo sebi wo lo gbogbo olorun to gbogbo ara e oluwo ma se ologo to ju ogo lo alabenu teniyan sasi olorun o ma seun ogo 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 lo ye iwo olorun ope yin ola lo ye olorun wa oluwa o ma se o jesu ope ye o ope yin ola lo ye olorun wa Oluwa o ma se o Jesu ope ye o ope iyin ola lo ye olorun wa Oluwa o ma se o Jesu ope ye o Oluwa o ma se oba tope ye oba tiyin ye iwo lope ye iwo niyin ye iwo lope ye Jesu gba gbogbo iwo lope ye iwo niyin ye iwo lope ye Jesu wa gba ugo iwo lope ye iwo niyin ye iwo lope ye Jesu wa gba ugo iwo lope ye
Iwo ni ye. Iwo lope ye. Jesu wa ba ugo. Olu o ma se. A mo pe wa mo go wa. A mo yin wa. Olu o ma se. Iwo lo to bo go. Iwo to fe wa la o ma sin. Titi. Olu wa o lori wa. Iwo to n so wa nu idanwo aye mimo logo ola re baba wa baba iwo la o ma sin baba iwo la o ma bo iwo to fe wa la o ma sin titi mimo logo ola re oluwo ma se. Iwo la nsin o se ogo loye oluwo ma se fun ogoji ojo le kan yi o Jesu gba ope wa oluwa gba yin oluwa gba ope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin nibi ti wo na wa mo korin ope si olorun 41 days o kin so mo de ojo mo yin logo mo korin ope si ma yin ni wakati ati iseju yi ma korin ope si ti ko ba se olorun ni imi ati e le bere ka ma pari be a jo bere layo atalafia o tu ti mu wa laja 41 days tu ti pari le ni oba ti o fi esile oba ti o ko esile o n to ta ro pe yo gbe e omi to ta ro pe yo gbe e lo olorun je ki ile fi san omi na mu o fa aye ko ba e buburu kan osubulu e arun karun ko ya ninu le bi ku ti n pa lotun losi ni waju leyin olorun ti o je ko kuku owowo o ra ma aye lara e duro oseju kan fun olorun ko je ko je ipin re olorun ti o gba fun ota lati jeran ara re ko gba fun okuku lati mu eje re o pa e moto moto ko taya taya ti le ko fi esile ko ko esile ko gbagbe re o duro ti e bi akoni elero o nja fun enibi to mo o nja fun enibi to mo laarin ebi se bo nlo nsegun fun laarin ota se bo nlo nko eyo ma yin logo ma korin ope si eni ojo kokan le ni ogoji re e ta tin ba olorun pade eyin te join facebook oru nikan le yin join ni asale na ati lo 40 days nbe anse ale asin se oru papo bo ba wo dada iya to wakati meta pere lo wa laarin wakati ti ale ta nse ati ti oru gbogbo awa ta jo bere ni ti asale ati ni ti oru e ja dupe ja korin si olorun oluwo ma se abanirin mo bateni je abanirin mo fi gba kan pada o da majemu ti majemu eleyin oba to moye rupele oba to moye omi oba to mo ibi ti ile ti bere oba to mo ibi ti ile ti pin si olori aye olori orun oba to mo pin iseda gbogbo oba to mo jo taye bere oba to mo jo ti gbogbo aye yo pare o ya mo yin logo ki sogbon e lo fi de ni ki se mo ki soye re dupe ore to ti se dupe ton se lowo lo dupe ewo e ti o se ti poju le to kokodo ipade dupe dupe lowo e gbogbo eto nji loru yi oba ti o je ko fo ka e moju orun o nji iwo n gbadua ni o mo polohun segun fun eni o fo ka e moju orun o ko fa o ka e moju ala oluwo ma se kolukolu bi ojo koluwa ogo loye yin oluwa gba ope wa oluwa gba yin gba ope wa gba yin gba ope kabiyesi o Jesu ope ye o kabiyesi o olorun ope ye o marugbo ojo olorun agbalagba eyin loba ti ko ni pekun oba lai lai kabiyesi o Jesu ope ye o kabiyesi o Jesu ope ye o
kabiyesi o jesu opeye o arugbo ojo olorun agbalagba iwo loba ti koni pekun oba lailai kabiyesi o jesu opeye o come and join me sing hallelujah Jehovah Jireh has done me well. Come and join me, sing hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me. Come and join me, sing hallelujah. Hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me. Come and join me, sing hallelujah. Hallelujah. Jehovah Jireh has done me well. Ko gbowo ko gbobi ayeraye ko ba nkan kan lowo wa ko to da wa si o igba nkan kan lowo wa ko gbowo ko gbobi e mo gba nkan kan lowo wa ko to da wa si o igba nkan kan lowo wa awon eni ta jo sana da won ti ku won ti lo awon ta jo nso ni o le dola ka ma ri mo ale ni ajo sanada opo won ti ku won ti lo awon ta jo nso ni o le dola ka ma ri mo ku gbowo ko gbobi ku gba nkan kan lowo wa ku to da wa si o igba nkan kan lowo wa ibite sin wa de awa o mo pa wa le de be o ayin logo ibite sin wa de awa ko mo pa wa le de be o ayin logo ayin logo ayin ologo ibi te sin wa de awa o mo pa wa le de be o ayin ologo ah o se oluwa bi ko ba se wo o ni bo la wa o ba wa olorun wa bi ko ba se wo ni bo la wa o ba wa o idi ope wa re ejo wo e ba wa dupe oluwa bi ko ba se woni o ni bo la o ba wa olorun bi ko ba se yin ni o ni bo la o ba wa idi ope wa re ejo wo e ba wa dupe ejo wo e ba wa dupe ejo wo e ba wa dupe baba so wa do lori re ejo wo e ba wa dupe imo ta ti do fo ejo wo e ba wa dupe ori buruku jina si wa ejo wo e ba wa dupe imo ta ti do fo ejo wo e ba wa dupe idi ope wa ri ejo wo e ba wa dupe o le patewo o tun le korin o wa nse die die bi ala imore o le patewo o tun le korin o tun wa nse die die bi ala imore bi ala imore bi ala imore o wa nse die die bi ala imore oluwo ma se amore jesu se o amore jesu se o amore jesu se laye wa o amore amore ti jesu se o amore jesu se o amore jesu se laye wa o amore amore jesu se o amore jesu se o amore jesu se laye wa o amore ope alaye ni amuwa iyin alaye latun muwa o awa laye la o ma yo ope alaye la wa muwa o ba iwo nko ope alaye ni mo muwa
Iyin alaye ni mo mu wa o. Emi alaye ni o ma yin o. Ope alaye ni mo mu wa o baba. Iwo nko ope alaye le mi mu wa. Iyin alaye ni mo mu wa o. Emi alaye ni o ma yin o. Ope alaye la wa mu wa o baba. Oluwo ma se o sorembele gbagbe re o baba o sorembele gbagbe me ni gbagbe ore re o sorembele gbagbe re o baba o sorembele gbagbe me le gbagbe ore re jesu o sorembele gbagbe olorun lo se mi lore o sorembele gbagbe re o baba o sorembele gbagbe jesu se mi lore o sorembele gbagbe re o baba o sorembele gbagbe me ni gbagbe ore re jesu o sorembele gbagbe tan ba ni kin kare oluwa ile asu ile amo tan ba ni kin kare olorun o ile asu ile tan ba ni kemi kare olorun wo ile asu ile amo tan ba ni kin kare olorun o ile asu ile ore jije ati mimu mi ile asu ile amo ore nina ati lilo o ile asu ile ore jade ati wole ile asu ile amo tan ba ni kin kare olorun o ile asu ile amo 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 tan ba ni kin kare olorun ile asu ile amo tan ba ni kin kare olorun o ile asu ile amo Oluwo ma se akakadiyele lori re Oluwo ma se Oluwo se Oluwo se fun anu re to po bi yan ni ti okun fun anu entiran wo ti o se ka Oluwo ma se Oluwo ma se okun ja wa yo aroju re lodo iwo Olorun alogun rere lodo iwo Olorun oba to fun ani ikogun oba to demi wa si oba to pa wa mo oba to nyo wa ninu ayanran ota o je ko to ti pa wa o je ko to ti je wa o je ko to run wa oluwo ma se oluwo ma se oluwo ma se oluwo ma se ota orun wa won o pa wa run won o run wa won o pa wa run won o run wa won o pa wa run won o run wa won o pa wa run o je ki omi ara wo se mu fun ota o je ki eje wa ko se mu o je ka yi ori wa gbese o je ko to ori wa gbese oluwo ma se ijinja fefe nfe o je ko gbe wa lo ara san ategun fe ijinja ko gbe wa lo o ye ka dupe Oye ka dupe Oye ka sope Oye ka dupe Oye ka sope Aransan unsan Ategun fe o fe Ijinja ko gbe wa lo Oye ka dupe Oye ka dupe Oye ka sope Oye ka dupe Oye ka dupe Aransan ategun fe ijinja ko gbo omo wa oye ka dupe ijinja ko gbo oko wa oye ka dupe ijinja ko gba aya wa oye ka dupe oye ka dupe oye ka sope oye ka dupe oye ka sope aransan ategun fe ijinja ko gbo omo wa lo oye ka dupe oluwo ma se
ije aye o gba wa lo oluwo ma se oba to pa iji lenu mo iji to ja lodun yi ojo gbe awon omo wa lo oluwo ma se oba to ba iji wi oba to pa iji lenu mo oba o ma se olorun o ma se iji ja lotun iji gbe olola lo iji gbe oloro lo awon to mo yan awon to lebi lagbara awon to lowo iji mo gbe won lo oba ti o je ka ba iji to ja lodun yin lo oluwo ma se oluwo se oluwo se oluwo se oluwo se oluwo se ogo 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 lo ye o iyin iyin lo ye iwo olorun oluwo ma se iwo lo ba iji wi ninu oko ni ojo won ni nigbati awon omo eyin re wa ninu iji ti iji fe poju won de Jesu adupe po o sun ninu irin ajo 41 days yi iwo lo pa iji lenu mo a si dupe pe leyin ipade adura titi laila ninu irin ajo eni kokan wa o pa iji lenu mo titi laila oluwo ma se oba to nbe ninu oko ti iji o fi le ja oba to ti wa ninu oko irin ajo aye wa ti iji o to le ja wa mo ni oruko Jesu oluagba ope wa oluagba yin oluagba ope oluagba yin oluagba ope oluagba yin oba to njoba oluwa njoba daye wa riri o njoba kaye wa riri oluwa njoba kaye wa riri o njoba kaye wa o oluwa njoba kaye wa riri o njoba kaye wa riri oluwa njoba kaye wa riri o njoba kaye e ma joba lo oluwa ma joba lo oluwa ma joba lo laye mi ma joba lo lokan mi oba ta ko le ro loye alagbara ta ko le segun ni ijoba rendun mo mi yeye o ma joba lo oluwa oluwa ma joba lo oluwa ma joba lo oluwa oluwa ma joba lo oluwa ma joba lo oluwa oba ta ko le ro loye alagbara ta ko le segun ni ijoba rendun mo mi yeye o ma joba lo oluwa oluwa ma joba lo oluwa ma joba lo oluwa ma joba lo oluwa ma joba lo oluwa oba ta ko le ro loye alagbara ta ko le segun ni ijoba redun mo mi yeye o ma joba lo oluwo se oba to njoba lori aye o njoba ah o se o ogo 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 iyin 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 emi yo san ore folorun mi eni da mi si o lati siwa emi yo san ore folorun mi eni da mi si o lati siwa fun jije fun mimu to n ba shiri mi fun ipese lojojumo lona ara jaburata ko je ko ta oyo wa loju elegan o gbe wa ro eni ba mu ri re je ko so pe oluwo ma se awa dupe ore atodumodun atun dupe ore atosumosu atun dupe ore igba gbogbo awa na re oluwa oluwa awa na re oluwa awa na re oluwa awa na re oluwa se ba wa na re oluwa awa ndupe ore atodun modun atun dupe ore atosumosu awa ndupe ore igba gbogbo awa na mo re oluwa oluwo ma se fore gbagbogbo ogo ogo ogo
loye o ti o olu tunu orun fun ore atagbara re anko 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 alleluia si o si o olu tunu orun fun ore atagbara re anko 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 alleluia si o olu tunu orun fun ore atagbara re anko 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 alleluia afope folorun lokan ati lohun wa eni sohun yanu nu eni taraye yo bata wa lomowo ona lo toju wa o si fe bon ife she toju wa sibe verily verily you are good verily verily you are good verily verily you are good Jesus you are good verily verily you are good verily verily you are good verily verily you are good Jesus you are good Jehovah you are so good oh. You are so good, Jehovah, you are so good. You are so, Jehovah, you are so good. You are so good, Jehovah, you are so good. You are so, Jehovah, you are so good. Oh. You are so good, Jehovah, you are so good. Oh. You are so good, Jehovah, emi lokan. Ti ma sori re, Jehovah, emi lokan. Ti ma sori re Jehovah you are so good oh. You are so good Jehovah you are so good you are so oluwo ma se ni oruko Jesu olagba ope wa oluwo ma se oluwo se oluwo se oluwo se oluwo se adupe pe leyin adura yi o tun aye wa se adupe pe leyin adura yi o tun ayan mo wa se adupe pe leyin adura yi o gbe wa dide adupe pe leyin adura yi o se wa lore adupe pe leyin adura yi o so wa di alagbara adupe pe leyin adura yi o so wa de ni ibukun ni oruko Jesu oluwa gba ope wa oluwa gba yin oluwa gba ope oluwa gba yin adupe pe leyin adura yi o fi opin si ogun ti a nja ninu aye wa o ségun fun apatapata o ségun fun apatapata o ségun fun apatapata adupe pe leyin adura yi isegun titi ayeraye yo je ti aye wa yo je ti ile wa yo je ti ebi wa adupe pe ona to ti di adupe pe awon ona yen na yo la eyin eyan wo ma tanra re je o ipade to pari lale isimi ranpe la ninu e o isimi ojo boya meta pere ni lati October 1 lo di December 31 90 days yen atu ti bere pade mi o showru mi tu ti bere October 1st to December 31st October 1st to December 31st gbogbo eyin te fe ramo e type amen mo fe ri amen yin bayi December, October 1st to December 31st. October 1st to December 31st. Gbogbo eyin te tinu yin dun si soru 90 days don boy. E type amen. Ni oruko Jesu Oluwa gba ope wa. Oluwa gba yin. Oluwa gba ope. Oluwa gba yin. Oluwa gba ope. Adupe pe gbogbo n to ti daru iwo Olorun o tun to gbogbo n to ti wo iwo Olorun o tun se adupe pa ori o beyes ati etin ri e
mama yen adupe pa ye yin tin da mama adupe pe ogo yin tin buja de mama adupe pe aye awon okunrin tin da adupe pe o satule aye won adupe pe yo dara feyin eyan won yi adupe pe ibi oni sumo yin le to kokko ni pari adupe pe aso ogun lorun yin olorun ti bojona olorun ti faya olorun ti fi jona o ti faya adupe ogo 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 ba ope wa ah eyin eyan won e se like show ru bayi eh ah o ti da ati lo another 90 days e mo rewesi adua lo ngba e le sogun mo jesu ni e tele e ja tele jesu eh ja mo gba ba tin gba yen adua yen ni o mo se aroko ni o mo se atule adua yen ni o mo roko mo irugbin aye wa ti irugbin aye wa yo fi seso ti apa ofini ka mo ah jesu gbope wa oni ni ogoji ojo le kan jesu o se October 1 la bere October 1st to December 31 jesu gbope wa oluwa gba iyin olorun gba ope oluwa gba iyin jesu gbope adupe pe gbogbo en to ni ailera gbogbo en ti ara re o da adupe pe gbogbo won lo wo san oluwo san ode orun o ma se tori pe o ti bere si wo won san o gbogbo awon to ni ailera kan tabi o maran adupe pe o ti wo won san oluwo san o ma se jesu gbope wa oluwa gba yin olorun e gbope olugande e gba yin tore wo won san tore mu won larada oluwo ma se ogo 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 gbope wa gba yin oluwa gba ope oluwa gba yin oluwa gba ope kokoro to ti sonu kokoro ire kokoro ayo kokoro itesuaju kokoro ibukun kokoro rire eti ota ti gba lo adupe pe o ti gba pada fun wa e to ti sonu adupe pe o ti atiri pada oluwo ma se kokoro ibi giga kokoro itesuaju kokoro alaafia kokoro emegegun kokoro rere gbogbo to ti sonu mo wa lowo adupe to ti sawari o ti gba fun wa o go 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 adupe pe ede ayede laarin idile laarin ebi ede ayede omo si awon obi obi si omo oko si aya adupe pe o ti yanju e o ti segun ede ayede ninu idile awon eyan wonye oluwa gba ope oba jagun mo loban o mo se owo kembere bi ja arugbo lai lai arugbo kanrin kese adupe pe o ti segun ede ayede e to wa ninu ebi awon eyan won e to wa ninu ile won e to wa ninu irin ajo won jesu gbope oluwo ma se oni lo pe ogoji ojo ateyo kan jesu omo david o se o fanu la to ran si wa adupe pe bi ile ti mo lo yi ni awon eniyan won yi lo nri anugba adupe pe gbogbo eyin eniyan won yi bi ile ti mo le o mo ra anugba e o ra anugba ni tore o ra anugba tori ile yin yo ra anugba tori awon omo yin yo ra anugba tori oko yin yo ra anugba e o ra anugba loni loni gangan adupe pe o bere si ri anugba eyin eniyan won yi ti le ti le tebi tebi yin tara tara tomo tomo ti ye kan ti ye kan adupe pe o ri anugba adupe pe anu yo fon fun yin adupe pe o pade anu adupe pe o re e o ri anu oju koroju ni oruko jesu oluwa gba ope wa oluwa gba yin emi mo gbope oluwa gba yin jesu gbope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin haleluya orin to dun ohun ayo ti kiku haleluya ohun aro lo ye wa ni gba gbogbo ni le ti olorun mi n gbe ni won ko to san toru
ni le ti olorun mi gbe ni won ko to san turu adupe pe hallelujah orin ayo yo wole wa lato ni gangangan adupe pe lati oni gangangan ni orin ayo yo ma wole wa adupe pe lati oni gangangan ni orin isegun yo ma wole wa adupe pe lati oni gangangan orin ibukun yo ma wole wa adupe pe emi ati eyin eniyan pe ti odun yi yo fi pari a o konrin hallelujah adupe pe emi ati eyin eniyan wonyi ti odun yi yo fi pari a o gbegba ope adupe pe emi ati eyin eniyan wonyi ki odun to pari a o yin olorun logo adupe pe emi ati eyin eniyan wonyi ki odun to pari ibukun ara ati temi yo je ti wa ni oruko Jesu olugba ope wa olugba yin wa adupe pe o ja fun wa lodo ta idile ati okunkun idile e to le doju ko aye wa adupe pe wo olorun yo ja fun wa atawa atabi wa ati le wa oluwo ma se to ra ori oloju ise a ori oloju ija tile tile la ori e tomo tomo la ori e a ori e loju ise a ori e loju ija baba gbope oluwa gba yin emi mo gbope oluwa gba yin jesu gbope oluwa gba yin oluwa gba ope oluwa gba yin atini leyin koju matini moyin o atini leyin koju matini moyin o atini leyin kojuma tini moyin o atini leyin kojuma tini moyin o adupe pe o ti wa leyin ninu gbogbo idawo le se wa le itoku kodun pari ni rin ajo gbogbo adupe pe ora ti leyin wo olorun ni oruko jesu gbope olorun ati leyin adupe pe o ti wa leyin olorun ati leyin adupe pe o ti aye wa leyin o ti rin ajo wa leyin o ti dawole se wa leyin oluwa gbope wa oluwa gba yin adupe pe ora ti leyin re ninu gbogbo ta ba nse ko ba yori si rere adupe pe wo olorun ati leyin o jo wa loju o ya wa lenu o munu wa nu o pa wa lerin olorun ati leyin ogo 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 lo ye tori wo olorun ati leyin o farahan wa a o ri o a o ra ati leyin re ni oruko jesu oluwa gba ope wa oluwa gba yin oluwa gba ope oluwa gba yin jesu gba ope titobi lo fin titobi lo fin adupe pe onawo agbara owo agbara re eti ota o le baja owo agbara re eti okunkun le baja adupe pe wo olorun yo nawo agbara ogo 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 yin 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 ola oba to nawo agbara toro otun ti bere si nawo agbara adupe pe oro owo iyanu ninu aye ninu ebi ninu ile wa oluwo ma se leyin ipade adura yi adupe pe ogo yo je ti wo olorun adupe pa ori ise ami adupe pa ori ise iyanu ni gbogbo ibi ni iha gbogbo adupe pe o je ki ara o tu wa adupe pe itura yo de ba wa adupe pe ara ko tun ni wa lai lai mo adupe o ma se adupe pe o fi on rere ta wa lore iwo olorun yo ta wa lore ayo o ta wa lore idunu oluwo ma se adupe pe gbogbo adura ta gba iwo olorun yo fi ase dam iwo olorun yo fi ase muse ogo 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 yin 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 jesu gbope oluwa gba yin adupe pe won ni ki enikeni ninu wa ni ki ibanuje leyin ipade adura adupe wipe a o ni anito ati anisepo oluwo ma se tori iwo olorun anito tori iwo olorun anisepo o mo ba wa gbe tora wa no mo ni lati fi toro oluwo ma se
Oluwa dupe pa wa o ni ya mo a o mo won ni ni a o ni toro mo Oluwa ogo ma ni fun e a dupe awon eniyan won e to si ninu awon eniyan won e to fun lomo awon eniyan won e to pese re fun awon to pese oko fun awon to pese aya fun awon to pese ibuku fun awon to ra le fun awon to ra oko fun ohun gbogbo tawon eniyan won nbere a dupe to bere si se fun won leyo kokan ni oruko Jesu gbope wa Oluwa gba yin Jesu gbope Olorun gba yin emi gbope Oludande ogogogogogo yin ola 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 lo yewo Messiah lo yewo atayiro bi agogo lo yewo gbogba ni Jesu gbope adupe pe ota adile okunkun idile adupe pe leyin adura yi ile yo gbe ma adupe pe ota yo ni lenu ota ni ni lara ota to nduju ko ibi ebi wa ota to nduju ko yan mo wa ota ti o je ka gberi ota ti o je ka rona lo ota ti o je ka serere ota ti o je ka deni ibukun adupe pe ile yo gbe ma leyin pade adura adupe pe o fi na ja fun wa o fi ara ara ja fun wa o fi da ja fun wa Oluwa ma se toro ti e tin ja fun wa o ma se ibi to ta da wa duro si adupe to ti gbe wa dide o fo la gbe wa dide o fo go gbe wa dide o mu wa jade nu tubu bi Joseph o mu wa taratara lo si afin oba o gbadde ogole wa lori o ma se oba to mu wa jade ninu tubu oju kan inu tubu odun pepe o gbe wa jade nbe Oluwa ma se oba to gbe wa jade nu tubu ota o gbe wa jade nu tubu okunkun ogoloye o Jesu gbope wa Oluwa gba yin adupe pe ba tin jade nu tubu ota tan jade nu tubu okunkun ireti o kan aye wa kan adupe ti wo Olorun gbere ile wa lowo o mo ti gbere ile wa lowo o Oluwa se o e wa awon eyan won bo tin gbare o mo se to n gbere ile wa lowo ogoloye iniye ati rire gba ogoloye ati rayo gba iyin loye o mo se alanu wa o se Olorun ipe Olorun ayanmo Olorun majemu a o mo se to ti oro eleyin adupe pe ojo anu ti bere si ro le wa lori ojo ibukun Oluwa gbope wa Oluwa gba yin adupe orere ta o le dase lati bere odun yin leyin pade adura yin adupe pa ti bere si se won Oluwa ma se ologo diden leru niyan mimo mimo odi orun o ma se o fopin si ko se ti don igbagbe Oluwa ma se adupe po ti bosi orere ti bosi ayo ti bosi itesuaju ti bosi ibuku ti bosi orire ti bosi ola ti bosi oro ti bosi ibuku ti bosi gbogbo orere ta lekiri adupe pe iwo Olorun fi le wa lowo ni o je ka da mu mo o ma se Jesu gbope wa Oluwa gba yin Oluwa gbope Oluwa gba yin ojo mokan le logoji yi Jesu o se o Jesu adupe o fun ojo mokan le logoji yi Jesu o se o ogoloye iyinye o jajabo adupe pe leyin to ba se wa lore tan a o ni pada sinu aye a o ni pada sinu aye a o ni pada sinu aye ogogogogo gbope wa Oluwa gba yin Oluwa gbope Oluwa gba yin bi pade ti pari loni ta o tun bere mi ni October 1st mo sure fun gbogbo okan e ta jo gbadua loni mo gbadua o ni ware ti o iwo okan ta jo gbadua ojo to pari o ni wa ayo ti mo iwo okan ta jo gbadua yi o ni wa ibukun ti mo o ni toro je laye o ni toro na o ni toro lo ibi o ni de bayi o ni wa kisa laye o ni je koro o ni mo koro aye re ko ni daru ona re ko ni baje ibi o ni de bayi ota rogo bugo je
Oluwa bu ifoju lu won mo gbadura aye re yo fon jade idakeroro aye re loruko Jesu kokun yo deba idakeroro irin ajo re okun yo deba on ti o se se nire ko bosi fun e ayo re yo bosi ibukun e yo bosi ogo re yo bujade ola re yo bujade oro ye re yo bujade eto gbogbo to ni lodo awon eniyan e to ri gba lodun to ti pe mo gbadura leyin pade adura ko to di ojo meje o re to re ba eto rere gbogbo e to ti sa lo e ta ti gbese le ta ti gba loju koroju o ma ri won gba ala nu ayan mare yo wa ekan bi le ti mo lo yi mo gbadura wonu ogo re lo arakunrin dide wonu ogo re lo loruko oluwa wonu iserere lo o mo gbadura bi le ti mo lo yi e wonu ibuko lo e wonu ogo lo e wonu ayo lo e wonu itesu ajo lo e wonu ibuko lo latoni lo ta pari pade adura yi ki ilekun rere gbogbo ko ma si fun yin ilekun ola ilekun oro ilekun aluyo ilekun igbe lori soke ko ma si fun yin adupe ko ti gbo ogo ni foruko yin adupe ko ti da ogo ni foruko re ore ofe ti baba ti o ma titi emi mo agbara olorun oga ogo adura ojo mokan le ni ogoji oluwa fashe dan oluwa fashe muse gbogbo wa ta jo gbadura lati ojo kini titi de ojo to pari oluwa je kari anu iwo olorun ba anu lati orun wa oluwa fi fun wa a o ra anu ba loruko jesu a o ra anu ba tebi tebi taratara tomo tomo taya taya tokotoko a o ra anu ba mo gbadura el wonu anu olorun lo mo gbadura rin wonu anu lo mo gbadura rin wonu anu lo o ra anu to tayo ba ora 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 anu to tayo ba o jeri adura yi adu ojo mokan le ni ogoji to gba yi o ri ere adura na o ri pa adura o ri pa adura o ri pa adura aten to mo ri aten ti o mo ko ma sanu fun la to ni lo eni to mo en to mo ki o ma sanu fun gbogbo enikeni ta fanu ranse kan ma ranti e lati se lanu adupe po gbo ogo ni foruko re o ti da ogo ni foruko re jesu oluwa wa amen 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 ni oruko nla ati jesu hallelujah me jesu olorun oya o hallelujah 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 hallelujah. Ogo, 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 ogo. Follow the money.